bẹ́ẹ̀ni orin aláàánú mi tẹ́ ti ń retí tipẹ́ ti wà ní títà látọwọ́ lady evangelist ìtùnú ṣẹ́gun òsénì. Orin àdúrà. Orin ìyìn. Àti àlùjó tó rẹwà tó ki pápá tó dùn jó sí. Bóyá irú ọpẹ́ wo ni ń bá dá. Ọpẹ́ ìbámbá, ọpẹ́ ìkọ̀kọ̀, àtọ̀pẹ́. Ó ti wà ní títà lọ́dọ̀ Golden Point Lálábà àti lọ́dọ̀ S Ọláwálé Lóṣòdì. Ẹ pè wá sórí nọ́mbà yìí 002-855-9224 0816-368-734. Aláàánú ò ní jìnà sí wa.